Ẹ kú ojúmọ́, gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ẹ kú dédé àkókò yìí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ẹ káàbọ̀ sórí ìkànnì Gbẹ̀du Èdè níbi tí a ti máa ń yànnàná tàbí ká sọ pé à ń ṣàlàyé ọ̀rìn kínniwín nípa èdè Yorùbá, pàtàkì jùlọ òwe, àkànlò èdè tó ń ti àṣàyàn ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá. Torí Yorùbá sọ wípé òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi wà. Béèyàn bá fẹ́ pòwe ńgbà míì tí ò bá mọ ìtumọ̀ òwe ọ̀hún, kò ní láǹfààní àti mọ ibi tí ó pa òwe ọ̀hún sí. Tó wá fẹ́ sọ̀rọ̀ wọnú òwe tàbí ó fẹ́ pòwe wọnú ọ̀rọ̀, kò ní mọ bí ó ṣe lò ó, yóò mọ fi mọ́gàjí pe mọ́gàra ni. Ló ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ láyé òde òní àti àwọn àgbààgbà kọ̀ọ̀kan tí wọ́n láǹfààní àti gbọ́ Yorùbá, bóyá wọn gbé lágbègbè ibi tí wọ́n ti ń sọ èdè Yorùbá ní kíkún, tán jẹ́ ọmọ Yorùbá, òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí condemn, bí àṣà olóyìnbó, àwọn òwe ilẹ̀ wa wípé kò bágbà mu mọ́. Kò sì sígbà tówe kankan ò bágbà mu. Kò sígbà tówe kankan ò bágbà mu. Àìmọbi tá lò ó sí, àìmọ̀túmọ̀ rẹ̀. Torí ìgbà míì wà, ìsọwọ́pa òwe míì, òun kọ́ ni ó sọ ibi tí ìtumọ̀ rẹ̀ ń lọ. Òwe oró kan sì rèé, a lè lò ó wọnú èdè bí 100 tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa bá mi ká lọ. Bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Bí Yorùbá bá pòwe pé bálọ bá lọ, àbọ̀ ń bọ̀. Kí ni ìtumọ̀ rẹ̀ ńlẹ̀ Yorùbá? Ẹ jẹ́ á kọ́kọ́ tu lérèfèé. Àlọ, ò ń lọ ibì kan, mo fẹ́ jáde o. Ìwọ tó bá fẹ́ jáde kúrò nínú ilé láàárọ̀, ó padà wálé lálẹ́. Lílọ tó o lọ nígbà tó ń jáde lọ, òun làlọ. Ìgbà tó ń padà bọ̀, òun làbọ̀. Ìwọ tó o lọ, ìwọ ni àlọ. Ìgbà tó tún padà bọ̀, ìwọ náà ni àbọ̀. Nǹkan tó o lọ ṣe nígbà tó o lọ, tó ń ṣe nígbà tó ń lọ, òun ni àlọ. Nǹkan tó o bá padà bọ̀ nígbà tó ń bọ̀, tó o jẹ bí èrè lórí n tó o ṣe nígbà tó ń lọ, òun ni àbọ̀. Ó túmọ̀ sí pé nígbà tó ń lọ lálọ, ò ń dájọ́ lọ lálọ ni. Ò ń ṣe nǹkan kan láṣepamọ́ ni. Dandan ni kó o kó o nígbà tó o bá ń padà bọ̀. Ẹlòmíì sọ pé ṣèbí òun ò sì ní padà bọ̀ tóun bá ti mọ̀ pé nígbà tó ń lọ lálọ, aburú lòún ṣe lálọ, òun ò sì ní padà bọ̀ tàbí tóun bá ń padà bọ̀ kóun mọ́ gbabi tí òun gbà. Ọ̀rọ̀ òwe, ọ̀rọ̀ inú ẹ̀mí, ọ̀rọ̀ n tó jẹ mọ́ ìgbésí ayé ẹ̀dá. Bọ́ọ lọ, bọ́ọ̀ lọ, bó o jókòó ojú kan náà, nígbà tó o jókòó ojú kan náà tó ò jáde kúrò nílé un, òun gbáyé lọ náà nu, nǹkan kan ló máa ṣe lórí ìjókòó un. Kódà kó jẹ́ pé èrò bú ní ń bẹ lọ́kàn rẹ̀, o ò fọwọ́ sí nǹkan kan o, elérò bú ni ọ́. Nígbà tó bá ń padà bọ̀, lásìkò tó bá rò pé o ò fẹ́ rèrò burúkú yìí mọ́, òun làsìkò àbọ̀. Dandan ni kó o kẹ́san ìwà aburú, èrò burú tó ń rò lọ́kàn. Àlọ, àbọ̀, bálọ bá lọ, àbọ̀ ń bọ̀. Mo fàsìkò yìí kí ọba wa tuntun nílẹ̀ Ìbàdàn, Kábíyèsí Ọba Sẹ́nitọ̀ Ràsídì Adéwọ̀lú Ọládọjà Àkànmú, bí wọ́n káàbọ̀ sórí àpèrè baba ńlá baba wọn. Nígbà táwọn Ìbàdàn bá sọ èèyàn tó bá dolúbàdàn, wọ́n ní ó kájọ Ìbàdàn. Èèyàn tí ò tíì dé, gbogbo ibikíbi tó bá dé tán bá fẹ́ ṣàdúrà fún, látorí mọ́gàjí tó fi dá orí àwọn lóyè tó fi dé eléyìí tó kángun sólúbàdàn nínú àwọn olóyè ìlú, wọ́n mọ ṣàdúrà fún wọn pé bàbá, ẹ̀yin náà ó kájọ Ìbàdàn o, ẹ gbólúbàdàn wọlé baba yín. Àjọ ní tòótọ́,
torí àjọ tí wọ́n ń fi gbogbo ara dá ni wọ́n ṣe ń fi ìwà dá òun ni wọ́n ń fi omi ara dá, ẹ̀jẹ̀ ara dá, ìgbésí ayé wọn dá, owó wọn dá. Gbogbo ìgbà tí wọ́n bẹ̀ látòrí Mọ́gàjí alọ́ ni ẹ ń bá dolúbàdàn oní ń padà bọ̀. Gborin táwọn Yorùbá máa ń kọ ni. Wọ́n ní ẹ̀rù ń yọ́ mi bá bí n bá rántí ọjọ́ àti sùn mi. Ẹ̀rù mà ń yọ́ mi bá ayé ilé. Ẹ̀rù ń yọ́ mi bá bí n bá rántí ọjọ́ àti sùn mi. Èèyàn kì í kú lẹ́ẹ̀kan náà, èèyàn máa ń kú díẹ̀díẹ̀ ni. Àkókò béèyàn bá ń kú díẹ̀díẹ̀ náà ń pè látùbọ̀tán. Ní ọjọ́ téèyàn bá ti rò wípé ibi abáyédé yìí kò sí nǹkan kan tá a fẹ́ ṣe nínú ayé mọ́ ju pé ká máa jẹun tá a ṣe ká sì máa retí ikú, ọjọ́ náà lóǹtọ̀ún ti kú. Final death gangan ni pé ọjọ́ tó kú gangan tán gbé kòtò. Wọ́n tún máa ń dá nìkan, wọ́n ní wèrò wèrò lẹ́yìn rẹ o, ò ń jọlá ìwà rẹ. Wèrò wèrò lẹ́yìn rẹ o, ò ń jọlá ìwà rẹ o. Bá lọ, àbọ̀ ń bọ̀. Àlọ́ ti lọ fún ìgbésí ayé ọba wa kábíyèsí sẹ́nítọ̀ Ràsídì Adéwọ̀lú Ládọjà. Àbọ̀ bàbá ti ń darí bọ̀ báyìí. Kọ́lọ́run ọlọ́jọ́ ìní kó jẹ́ pẹ́ lórí àpèrè baba ńlá wọn. Kẹ́mi wọn gùn, kí wọ́n kájọ Ìbàdàn pẹ́, ká má kó ní wàràwàrà, ká má kó ní kánkànkán. Ṣùgbọ́n bàbá sọ kinní kan tó dùn mọ́ mi nínú nígbà tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ ààrẹ Nàìjíríà, ààrẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu àti gbogbo àwọn lẹ́ẹ̀kan tán wá bí ìwúyè wọn àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ń sọ yí pé àwọn ṣẹ̀ṣẹ̀ pé ọmọ ọdún 81 ni wípé kí làwọn tó ń wá nínú ìgbésí ayé àwọn mọ́ ju kí àwọn máa wá dáadáa ilẹ̀ Ìbàdàn, dáadáa ilẹ̀ Yorùbá, dáadáa ìpínlẹ̀ Ọ̀yọ́, dáadáa Nàìjíríà, dáadáa orílẹ̀-èdè Áfíríkà gẹ́gẹ́ bí ọmọ Áfíríkà. Pẹ̀lú ìwọ̀nba agbára tọ́lọ́run bá fún àwọn láti fi ṣègbìyànjú. Ó túmọ̀ sí kí bàbá ò tún dákẹ́ lórí àjọ. À ń retí pé wọ́n ń bọ̀ níbì kan, wọ́n tún ń lọ níbì kan. Àjọ eléyìí tí wọ́n ń dá lálọ fún ìṣe dáadáa lórí àpèrè Olúbàdàn yìí, ó ní àwọn tí wọ́n máa kó lọ́jọ́ iwájú tí ó dàbí ẹni pé àjọ tí èèyàn dá pamọ́ fọ́mọ. Ó túmọ̀ pé nínú ayé tá a wà yìí, a fi ń dájọ ni. Eléyìí tá a bá rí kó ń bẹ̀, ọmọ wa ó kó. Àti pé gbogbo ẹni tó bá dolúbàdàn kọ́ ló kájọ Ìbàdàn. Ó jẹ́ pé lórí Mọ́gàjí lọ́lọ́run pèèyàn ọ̀dọ̀ lé lórí. Kó o tó kú, àjọ ìwọ̀nba tó dá pẹ̀lú Mọ́gàjí sínú agboolé rẹ gẹ́gẹ́ bí Mọ́gàjí dáadáa, ó kó. Torí àlọ bá lọ, àbọ̀ ń bọ̀. Òwe yìí Yorùbá fi ń fàyàn létí inú ni. Wọ́n fi ń pàkíyèsí èèyàn wípé bí dáadáa ló bá ṣe, máa rántí pé ó kájọ rẹ̀. Torí àlọ òun ló ṣe dáadáa lọ yẹn. Ìgbà tó bá ń kẹ̀san rẹ̀, òun làbọ̀. Tó bá sì jẹ́ pé aburú ló bá máa ṣe, rántí pé ó kájọ ẹ̀. Ìgbà tó ń lọ ló ń ṣaburú. Ìgbà tó bá ń padà bọ̀ lásìkò tó bá ń kájọ rẹ̀ o. Wọ́n fi máa ń sọ fún àwọn ènìyàn tí bá ń ṣe dáadáa láti fi ró wọn lágbára pé kán máa tẹ̀síwájú. Àbọ̀ bọ̀ lórí tí wọ́n ń ṣe. Wọ́n sì máa ń fi ń fa àwọn ènìyàn tó bá jẹ́ níbi létí inú wípé káwọn náà máa tẹ̀síwájú o. Ṣùgbọ́n tó bá tàkókò tí wọ́n bá ń kájọ, kán mọ́ rò páyé ló ń ṣe àwọn o. Torí bá lọ, àbọ̀ ń bọ̀. Ẹ káàbọ̀. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o.
Bàbá Ayọ̀kẹ́lẹ́ lorúkọ mi. Ẹ ṣeun.